ẹ tún káàbọ̀ lọ́sẹ̀ yìí sí orí ètò yín ètò wa Kẹ́mi Légun lórí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ tó kalẹ̀ sórí ẹ̀rọ ayélujára YouTube. Gbogbo àkókò tí ẹ bá wà ó la fi ń kí yín, ìbá jẹ́ ọ̀sán, ìbá jẹ́ alẹ́, ìbá jẹ́ ọ̀gànjọ́ òru, alẹ́ àbí àkókò tí ẹ bá wà. À ń kí yín, a dẹ̀ ń ṣàdúrà pé ìgbà àti àkókò kò ní gbòdì lára yín. Ètò yín ètò wa rèé Kẹ́mi Légun lórí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ tó kalẹ̀ sí orí ẹ̀rọ ayélujára YouTube. Àdúpẹ́ fún àwọn ìpè yín, àdúpẹ́ fún àwọn ọ̀rọ̀ kóríyá, àdẹ̀dúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń jẹ́rìí bí Ọlọ́run ṣe ń lo abala yìí fún yín. Àdúrà wa ni wípé ogun tó ti ṣẹ́ kò ní gbérí mọ́. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. A tó ti dé lọ́sẹ̀ yìí ní abala mẹ́tẹ̀ẹ̀ta tá a máa ń gbé yẹ̀wò. Ẹ jẹ́ kí n sáré dókè lọ́nà tá a bá padà dé ká rọ́ọ̀lù abala àkọ́kọ́ lórí ètò Kẹ́mi Légun. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò yìí ètò Kẹ́mi Légun lọ́sẹ̀ yìí ní abala ìbílẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún yín, ẹ má fojú wípé oògùn ìbílẹ̀ tàbí oògùn ewé kan ẹ̀yin fúnra yín lẹ máa ṣe. Abala ìbílẹ̀ tọ̀sẹ̀ yìí mo ti bẹ̀rẹ̀ láti ọ̀sẹ̀ 3 sẹ́yìn tàbí 2 sẹ́yìn tí à ń ṣe àgbéyẹ̀wò ọ̀nà wo lẹ fi lè dojúkọ oògùn ikọ́ tó wù kó jẹ́ tó sì máa lọ pátápátá. Lọ́sẹ̀ yìí àkọ́tún ni mo tún mú wá fún yín. Fún gbogbo ẹ̀yin tẹ́ ti ẹ̀ wà ní orílẹ̀-èdè tí kìí ṣe Nàìjíríà, eléyìí máa wúlò fún yín torí wọ́n máa bá yín wá bí wọ́n ó sì fi ránṣẹ́ tó dẹ̀ jẹ́ wípé ajẹ́bí idán wàràwàrà ni fún ikọ́ tó wù kó jẹ́. Wọ́n ń pe kinní kan ní ewé ìpín, sandpepper leaf, ó ní òyìnbó ń pè ewé ìpín. Ewé ìpín yìí ó ní ẹ máa wá. Tẹ́ ẹ bá ti rí ewé ìpín yìí, mo mọ̀ pé ń wò pé ṣé eléyìí lẹ sọ pé ó rọrùn, ọ̀nà tó gbà rọrùn rèé. Tẹ́ ẹ bá ti rí ewé ìpín yìí, ẹ máa sá, ó máa gbẹ dáadáa. Tó bá ti wá gbẹ, wọ́n á wá lọ. Á wá dàbí powder, ẹ mọ̀ pé ewé ni. Á wá dàbí powder, wọ́n á lọ tí ó kúnná dáadáa. Ẹ mọ̀ tẹ́ ẹ bá ti lọ nǹkan tó kúnná, ẹ lè fi sínú ìgò, ẹ lè store ẹ̀ sínú ilé fún àìmọye ọdún, kò kì í bàjẹ́. Òní mo fi ní tí ẹ bá léèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n bá ti wá ewé ìpín tó pọ̀, tán bá ti bá yín lò nǹkan tó kù ẹ máa rí lọ́dọ̀ yín. Tán bá ti lọ tó kúnná dáadáa, kẹ̀mà lílọ̀ yẹn lẹ́yìn nílò. Ọmọ tó bá ń wúkọ́, ẹ gbé ewé ìpín yẹn. Síbí spoon tí a fi máa ń jẹun, ẹ bu 2 sínú abọ́ tó bá mọ́ dáadáa. Síbí ewé ìpín lílọ̀ 2, ẹ ti kọ́kọ́ máa ságbẹ́ o. Tẹ́ bá ti wá bù tán, ẹ wá lọ wá ṣúgà tí wọ́n ń pè ní oníhóró, cube sugar. Ẹ̀yin tẹ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà má lọ lo eléyìí tán ti gún síbẹ̀ o. Ṣúgà oníkẹ́ ẹ lè mọ iye tẹ́ máa lò. Ẹ wá 2 cube sugar, ẹ mú 2, ẹ jù sórí ewé ìpín tí wọ́n ti lọ yẹn. Ẹ wá epo pupa, ẹ dà sí lórí. Ẹ fọwọ́ rò pọ̀. Ẹ jẹ́ kí ṣúgà yẹn ó fọ́. Ṣúgà cube yẹn jẹ́ kó fọ́ mọ́ ewé ìpín yẹn àti ewé ìpín, kẹ́ jẹ́ kó fọ́ pọ̀ mọ́ kí epo pupa yẹn kó pọ̀ díẹ̀ lórí ẹ̀, ẹ pò dáadáa, ẹ pò pọ̀. Kì í ṣe pé ọmọ yẹn ó jókòó tí àwa máa lá lọ bó bá ṣe ń ṣeré lọ. Kì í ṣe pé bàbá yẹn tàbí ìyá yẹn tàbí madam mọ́mì dáàdì tó fẹ́ lò wọ́n á jókòó tì. Bẹ́ẹ̀ bá ṣe dá ń ṣeré tí ẹ̀ ń sọ̀rọ̀, ẹ̀ra máa tọ́lá pa, ó lè jẹ́ ẹ̀mẹ́ta lẹ́lẹ̀ tọ́lá ẹ lọ. Eléyìí lè débi wípé ní ọjọ́ àkọ́kọ́ tí ẹ bá la, ikọ́ yẹn máa fi yín sílẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run Olódùmarè tó dá gbogbo nǹkan fún ìlú àwa ẹ̀dá. Ikọ́ yẹn máa fi yín sílẹ̀ fún lẹ́nu ọjọ́ kan péré tí ẹ bá la. Ikọ́ yẹn máa, irú ikọ́ tó wù kó jẹ́, ó máa fi yín sílẹ̀. Ọlọ́mọdé ó fi kọ́ sí wa. Bọ́jí àfiṣe, mo sọ fún yín, ikọ́ yẹn máa fi yín sílẹ̀ torí àmì kan wà lára ewé ìpín. Kì í sàmì yẹn làwọn ká wá sọ níbí. Ṣùgbọ́n bí a ṣe lò ó tí ó fi ṣiṣẹ́ láì ná wa lówó, láì jẹ́ pé ẹnìkan kan parọ́ fún wa pé gbọ́ ajẹ́ múye kan báyìí wá, ò là sọ fún yìí. Tí ẹ bá ti lò ó, ẹ máa yan Ọlọ́run lógo. Ẹ pè mí, ẹ jẹ́ á mọ̀ bó ṣe rí tí ẹ bá ti lò ó. Bí ó ṣe rí ní abala ìbílẹ̀ ní Kẹ́mi Légun
ní abala yìí nìyẹn. Ẹ tó jẹ́ lọ sókè lọ́hùn ká lè bọ́ sí abala kejì kí a gbọ́ kí la ní fún wa. Ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà sí orí ètò yín Kẹ́mi Légun. Abala kejì tó tẹ̀lé ní abala ti àwa ẹlẹ́sìn Kristẹni ọmọlẹ́yìn Jésù. Lórúkọ Jésù àdúrà wa ó máa gbà. Kò sí ẹni tó jẹ́ ọmọlẹ́yìn Jésù, ìdílé tó jẹ́ ọmọlẹ́yìn Jésù tó máa ń rí ọmọ wọn tó ń hùwàkúwà tínú ẹ̀ máa dùn. Òun ló fẹ́ jẹ́ ká gbé gbogbo èyí yẹ̀wò fún gbogbo àwọn òbí àti àwọn ọmọ tó ti gbọ́njú ṣùgbọ́n tí ìwà wọn ò dùn, inú ara wọn ò dùn síra wọn fún ìwà wọn. Ẹ̀yin òbí tẹ́ ní ọmọ bóyá wọ́n ti wọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tàbí wọ́n ti ya ọ̀mùtí, ẹnu ọ̀ka wọn ẹ̀yin gan rí àwọn èèyàn ń sọ wípé Ọlọ́run ní ṣàwọn ọmọ wa bẹ́ẹ̀, bọ̀ àwọn ọmọ bẹ́ẹ̀ pọ̀ ń gbòòrò. Àwọn èèyàn ń sọ sáwọn ọmọ yẹn wípé ọmọ ìyá ilé ti fabẹ́ jóná, ọmọ kọ́nà bíi ẹbí ọmọbìnrin ọya aláṣẹ́wó kiri ojú gan ti ẹ̀yìn, ẹbí ọmọkùnrin ọtí mímu ẹgbẹ́ òkùnkùn. Ó wá wù yín kí kinní yẹn ó di ohun ìríra sí wọn kó fi sílẹ̀. Ohun tẹ́ máa ṣe rè ní orúkọ tó ju gbogbo orúkọ lọ, orúkọ Jésù. Ó dẹ̀ máa rí bẹ́ẹ̀ tí ìwà burúkú tí wọ́n ń wù yẹn wá máa di ìríra sí ọmọ yẹn. Ó gbọ́dọ̀ jẹ́ yín ìyàwó lọ́kọ yín yan sì ná tó yẹ ẹgbẹ́ burúkú láàyò tí ò múnú yín dùn. Ohun tí ẹ máa ṣe rè. Ó dẹ̀ jẹ́ yín ọkọ náà níyàwó yín yan ọkọ kò òkun kọ́ńbọ̀dù tó ti wọ ẹgbẹ́ burúkú káàkiri. Ohun tí ẹ máa ṣe rè. Psalm 22 ìyẹn orin Dáfídì orí 22 ẹ máa kà á pẹ̀lú orí Dáfídì orí 120 ṣùgbọ́n 120 yìí ẹsẹ̀ kìíní sí ẹsẹ̀ kẹfà péré ò lẹ nílò. Bí ẹ ṣe máa ka orin Dáfídì yìí rèé, ọjọ́ 7 ni ẹ fi máa gbàdúrà yìí. Ẹni tó bá wá fẹ́ gbà tó bá láǹfààní láti dá wà ó tún dáa. Ọjọ́ 7 òun lẹ fi máa ka àwọn sáàmù yìí nínú àdúrà yín ní ọ̀gànjọ́ òru tàbí níbi tí ẹ dá wà. Ẹ máa gbàdúrà ní gbogbo wákàtí àdúrà. Ohun tí ọmọ yẹn ń ṣe tàbí ẹgbẹ́ tẹ́ ẹ mọ̀ kó darapọ̀ mọ́ tàbí ìwà tó wù tàbí ọkọ tàbí ìyàwó tó jó ìríra, ẹ máa sọ fún Ọlọ́run pé Olúwa sọ ìwà báyìí tàbí nǹkan báyìí di ìríra sí ọmọ yìí tàbí di ìríra sí ọkọ mi tàbí di ìríra sí aya mi. Ẹ máa dárúkọ ìwà bẹ́ẹ̀. Bó bá wà nínú ẹgbẹ́ òkùnkùn, ẹ máa dá irú ẹgbẹ́ òkùnkùn tó wà, ẹgbẹ́ òkùnkùn tó wù kó jẹ́, ẹ máa pe Jésù olùtúsílẹ̀, tú ọkọ mi, ọmọ mi, aya mi sílẹ̀ nínú ẹgbẹ́ yìí. Tó bá jẹ́ wípé ọmọ yẹn fúnra ẹ̀ wá láǹfààní láti ṣiṣẹ́ yìí, ìyẹn tó dára. Tó bá ti gbàdúrà ìtàn lọ́jọ́ 7 tàbí tó bá jẹ́ kí ẹ bá gbà ni tẹ́ ẹ fẹ́ máa lọ, ẹ wá sí Psalm 7 orin Dáfídì orí 7 ní ọjọ́ 7 tó bá rí ibìkan dá wà ní o tẹ́ ẹ fi sí, kó wá ka orin Dáfídì orí 7 yẹn nígbà 7 fúnra rẹ̀. Ṣùgbọ́n tí ọkọ, ọmọ tàbí ẹni tẹ́ ń ṣiṣẹ́ àdúrà yìí fún ò bá sí níbẹ̀, ẹ mú àwòrán rẹ̀ lọ́wọ́ tán pè ní picture. Ẹ ka orin Dáfídì Psalm 7 orí 7 yẹn, ẹ kà sórí àwòrán yìí. Kẹ́ wá sọ pé ìwọ Ọlọ́run, gbogbo àdúrà tí mo ti gbà lọ́jọ́ mẹ́tẹ̀ẹ̀ta ó gbọ́dọ̀ sẹ́mọ́ ìwọ ọmọ mi lára, ọkọ mi lára, aya mi lára lórúkọ Jésù. Ohun gbogbo tí ò ń ṣe inú ẹgbẹ́ báyìí tó wà tàbí ìwà báyìí tó ń hù kó di ìríra sí ọ lórúkọ Jésù. Ẹ máa lọ. Ẹ máa rí i pé díẹ̀díẹ̀ ọmọ yẹn á bẹ̀rẹ̀ sí yíwà padà. Ọkọ tàbí ìyàwó yín yẹn á bẹ̀rẹ̀ sí yíwà padà. Ẹgbẹ́ búburú yẹn dẹ̀ máa padà di nǹkan ìríra sí ní Olúwa Ọlọ́run àwọn ogun wí. Ẹ̀yin ẹ lọ gbà wò ní orúkọ Jésù, ó máa gba ìtúsílẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn ní abala yìí lọ́sẹ̀ yìí. Ẹ jẹ́ ká lọ sí abala tó gbẹ̀yìn nínú ètò yìí, ètò wa Kẹ́mi Légun. Tí ẹ jẹ́ sáré dókè lọ́hùn tí mo bá padà dé ká tẹ̀síwájú. Ẹ káàbọ̀ padà sí orí ètò yín, ètò wa Kẹ́mi Légun fún tọ̀sẹ̀ yìí ní abala ìlànà Islam tí ó gbẹ̀yìn. Mo kí wa ní ìpè òdodo, òpè sàlámù alaykum
warahmatullahi wabarakatuh. Kí ìkẹ́, àánú àti ìkẹ́ Ọlọ́run kó máa bá gbogbo wa gbé. Ní ìlànà yìí lọ́sẹ̀ yìí kí la fẹ́ gbé yẹ̀wò. Ọ̀pọ̀lọpọ̀ òbí nínú wọn ò dùn sí ọmọkùnrin tàbí ọmọbìnrin tí wọ́n bí nínú ilé. Kí ló dé? Ó ti tó ẹni ọkọ, ó ti tó ẹni tó yẹ kó lọ́kọ tàbí kó yẹ kó ní ìyàwó ṣùgbọ́n kò rí gidi, tàbí kó mọ̀ tí ẹ̀ rí rárá, tàbí kẹ́lòmíì ò tiẹ̀ ya ẹni tó ń pè ní career person, ó kàn gbé iṣẹ́ sórí. Àwọn obìnrin míì ń wá ọkọ o, wọn ò rí ni o. Àwọn ọkùnrin míì náà ń wá ìyàwó rere ṣùgbọ́n wọn ò rí. Ẹ̀yin òbí àti àwọn ẹni tó ti tójú bọ́ tó mọ̀ wípé mo ti nílò nǹkan yìí ṣùgbọ́n mi ò rí, tó wá jẹ́ mùsùlùmí òdodo, tí o bá lè ṣàdúrà yìí pẹ̀lú àánú àti àránṣẹ́ Ọlọ́run fún ọjọ́ 11, ẹ gbọ́ dáadáa, fún ọjọ́ 11 o máa rí wípé ọkọ rere tàbí aya rere o máa wá lágbára Ọlọ́run. Bó ṣe máa ṣàdúrà yẹn rí, máa pè lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ fetí sílẹ̀, ẹ lè gbọ́ padà. Yan náfìlà 2, sálámà 1, fátíà 1, iná àtẹ́ná 21, 21, iná àtẹ́ná 21 lórí ìdúró. Lẹ́yìn sálámà kí o ṣe astagfirullah ní ìgbà 23, astagfirullah ní ìgbà 23, ìgbà 23, 33. Lẹ́yìn ẹ̀ kó wá dàníyàn ọkọ rere tàbí aya rere. Tó bá jẹ́ yín òbí lẹ̀ ń bá àwọn ọmọ yín ṣe, lẹ́yìn ẹ̀ tẹ́ bá ti ṣe débẹ̀ yẹn, ẹ dàníyàn ọkọ rere àti ẹ má sábèrè sá olúwa sọkọ sá ṣèyàwó sá ti ẹ̀mú kan wá, ẹ má béèrè o, kọ́mọ̀ tó padà di nǹkan ìbànújẹ́. Ẹ béèrè fún ọkọ alálùbáríkà tó lẹ́sìn, aya alálùbáríkà tó lẹ́sìn tí ó wúlò fún orílẹ̀-èdè àti ìdílé yín, tí ó dẹ̀ bímọ rere fún ọmọ yín, ẹ béèrè fún un. Tẹ́ bá ti wá sàníyàn yìí, ẹ wá pé ọ̀rọ̀ yìí: subhanallah walhamdulillah wala ilaha illallah allahu akbar allahu akbar wala hawla wala quwwata illa billahi aliyu azim. Ẹ wá pè ní ìgbà 313. Tí ẹ bá ti ṣe yìí, mo mú dá yín lójú inshallah pé ọkọ rere àti aya rere Ọlọ́run máa yọ̀ǹda ẹ̀ fún yín tó bá yẹ yín lẹ ṣàdúrà yẹn. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ ṣe fún ọmọ yín, kí oṣù yẹn ó tó kolẹ̀, ọmọ yín máa mú ìròyìn ayọ̀ wá fún yín kó ti pàdé ọkọ tàbí aya alálùbáríkà. Bí ó ṣe jẹ́ nìyẹn lórí ètò yín, ètò wa Kẹ́milógun fún tọ̀sẹ̀ yìí. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún bí ẹ ṣe ń gbọ́ wa. Ẹ máa pín ètò yìí káàkiri, ẹ máa darapọ̀ mọ́ àwọn kan wà tó nílò rẹ̀. Bí ẹ bá ní ọ̀rọ̀ tẹ́ fẹ́ bá wa sọ, ẹ pè wá sórí nọ́mbà tí ó ń kọjá yìí 0805 200 9427. Ẹ máa ra ìwé ìròyìn Yorùbá Tòótọ́ ní gbogbo ọjọ́ Ajé ló ń jáde lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ètò yìí wà ń bẹ̀. Àdúrà mi ni pé ibi, wàhálà, ìdààmú kò ní ṣubú lọ́wọ́ wa. Ẹ wà ní àlàáfíà títí ọ̀sẹ̀ tó ń bọ̀, táwọn máa pàdé. Ire o.